Oh, Baba, level. Ago méje sí mẹ́jọ la máa ń tì. Tí mẹ́jọ bá ti lù tó wọlé tó ti tì jọ tuta tàbí ẹ̀kọ́ sànjọ mọ́là ẹ má gbàgbé. Ilé ìtún wá ṣe bí ẹ̀ bàbá o. Ìyẹn ń lọ bẹ́ẹ̀. Ibi láti máa máa pọn mi o. Omi ló wà ń lẹ́yìn. Omi ni. Àmọ́ ó ní kọ̀ǹfùṣọ́ o. Bọ́kẹ́tì méjì ló máa pọn. Tí n bá ti pọ́n tán fún ẹ màá ti padà. Wà á sí kán wẹ̀ wà á ti pọn táǹbà. Bàbá ṣe bíbá ò ní sẹ́wọ̀n omi ni. Ẹ má lomi nílòkulò. Tó àwọn ọmọ ọdún mi nígbà tí ṣáláńjà padà ẹ̀kọ́ tán ní kí wọ́n má kó lówó tá a fi kó ṣáláńjà ó ti owó tán ti gbà lílọ. Wọ́n lè yàgbẹ́ náà mẹ́wàá lójúmọ́ kílẹ̀ tó ṣú. Wọ́n lò ń jẹ méjì àtẹ̀wà bí ò rí irú ẹ̀rí. Kí èèyàn má tó láti inú yàrá rẹ̀ kí má gbọ́ nínú yàrá mi. Ìyẹn ò da àṣejù tó ti wọ̀ yẹn. Kán máa tó níbẹ̀ yẹn kẹ́ ẹ máa gbọ́ ń bí. Ọ̀wọ́ mu kọ́kọ́ máa rírú ẹ̀ láyé mi. Torí náà tẹ́ ẹ bá ti kan méjì ẹ ti kan wẹ̀ ẹ ti kan táǹbà tẹ́ ẹ bá dẹ̀ wá yàgbẹ́ kẹ́ ẹ má fàǹbà wàhálà tí nìyẹn èmi àti omi pa ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lẹ má máa pọnmi mímu. Ẹ jọ mi ò fálejò tó pọ̀ àlejò. Ìyẹn mi ìfálejò tó pọ̀ tẹ́ ẹ bá ti ṣí kèké má máa ṣí lẹ̀ ẹ ti padà ẹ ti jẹ́jẹ́. Ìyẹn kì í dá ẹ dà bẹ́ẹ̀ bábá gbogbo òkè yín ni mo fara mọ́. Mo fara mọ́ o. Ìlú àtúrà o. Tó o bá pọ̀ kó mọ́tẹ́ àdúrà wà. Ó yà ká o tó bá láti kú o. Ibi tá a ti wá gan-an. Wọ́n ya wèrè ju màálù lọ mẹ́. Ẹ má wọ̀rí bàbá. Ẹ ṣe mo. Mo ti tẹ́ o. Bẹ́ẹ̀ wo géètì. Ìgbà ò lọ bí òun rere, òfò mú wa dúṣe bí yóò fàdà gbárò. Kẹ́yà lọ mọ̀, mo ti pa ìdàpá ni ó ti dàkú. Mo ti pa ìdàpá ni ó ti dàkú. Alágbára.